Aláròyé máa wí o. mo ti kúrò nínú ẹgbẹ́ ADC o, èyí lohun tó fà á. Peter Obi ló sọ bẹ́ẹ̀. ẹ̀yin ọmọ Nàìjíríà ẹlẹgbẹ́ mi, ẹ káàárọ̀ o. ìrònú sorí àgbà mi kodò láàárọ̀ yìí nígbà tí mo jí. ọ̀pọ̀ èrò ló ń jàgùdù lọ́kàn mi, bó tilẹ̀ jẹ́ pé kò rọrùn, àmọ́ ó wù mí láti sọ díẹ̀ fún yín. èyí làwọn ọ̀rọ̀ tí alàgbà Peter Obi, olùdíje fúnpò ààrẹ lọ́dún 2023, fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pàtàkì kan tó bá àwọn ọmọ Nàìjíríà sọ lọ́jọ́ àìkú Sunday ọjọ́ 3 oṣù karùn-ún ọdún yìí. nínú ọ̀rọ̀ ọ̀hún ni Peter Obi ti kéde pé òun ti di gbádàgbọ̀n òun kúrò nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC, ìyẹn ẹgbẹ́ òṣèlú tóun àtàwọn Àtíkù Abubakar, Rabiu Musa Kwankwaso, Rauf Arẹ́gbẹ́ṣọlá, David Mark, Rotimi Amechi, Malam Nasir El-Rufai jọ wà. ó lóun ò lè bá wọn ṣe ẹgbẹ́ náà mọ́, àmọ́ kì í ṣe tìjà o, kì í sì ṣe ti ọ̀tẹ̀ rárá. ṣé ẹni tí kò bá gbọ́ tẹnu ẹ̀gà ní sọ pé ẹyẹ oko ń pa tó? bẹ́ẹ̀ bí kò bá nídìí ẹ̀ṣẹ́ kì í déédéé ṣẹ́. Obi sọ̀rọ̀ ilẹ̀kùn lórí ohun tó ṣokùnfà ìgbésẹ̀ rẹ̀ yìí. ó ní ọ̀pọ̀ èèyàn ni kì í lóye ìrora ìsó inú ẹ̀kú tí púpọ̀ nínú wa mú mọ́ra lójoojúmọ́. ságbàsúlà ara ẹni, ìnira ìmọ̀lára àti ogun abẹ́nú tó ń kojú wa fún ẹni tó ń gbìyànjú láti lu àlùyọ tó sì fẹ́ sìnlú lásìkò tí nǹkan le koko. àsìkò tí gbogbo wa ń gbé yìí àsìkò burúkú gbáà ni. àsìkò tó jẹ́ pé ètò ìṣèjọba tó yẹ kó dáàbò bo ìlú kó sì pèsè àǹfààní láti gbé ìgbé ayé ìrọ̀rùn, níṣe ni ètò náà ń ṣiṣẹ́ sódì. àwùjọ wa sì ti di èyí tí ìhalẹ̀mọ́ni, àìsí ààbò tó péye, ṣíṣọ́ni lọ́wọ́ lẹ́sẹ̀ tí ò lópin àti ìrẹ̀wẹ̀sì ọkàn ti di kéèyàn gba kámú. àwùjọ wa ti di èyí tó jẹ́ pé bó o bá rẹ ara rẹ sílẹ̀ wọ́n á ní ọ̀lẹ ni ẹ́, bó o bá bọ̀wọ̀ fún ni wọ́n á ní ò láyà ni, bó o bá sì fojú àánú hàn wọ́n á fi ẹ́ pe dìdìrìn ni. àmọ́ ní tèmi o, ìgbàgbọ́ mi ni pé jíjẹ́ aṣáájú gbọ́dọ̀ jẹ́ láti ṣiṣẹ́ sin àwọn ẹlòmíràn, láti fi ara ẹni rúbọ fún wọn, kéèyàn dìde fún ìrànlọ́wọ́ nígbà tí wọ́n bá nílò rẹ̀. ẹ jẹ́ kí n sọ ojú abẹ níkò. ìpinnu mi láti fi ẹgbẹ́ òṣèlú ADC sílẹ̀ báyìí kì í ṣe nítorí pé alága wa tí mo bọ̀wọ̀ fún gidigidi, Senator David Mark, wọn ò ṣe aburú kankan fún mi o. bẹ́ẹ̀ ni aṣáájú mi táwọn náà sì tún jẹ́ ẹ̀gbọ́n fún mi, Alhaji Atiku Abubakar, àtàwọn aṣáájú yòókù gbogbo nínú ẹgbẹ́, kò sẹ́nikẹ́ni nínú wọn tó ṣẹ̀ mí tàbí ṣe àìdá kan fún mi. gbogbo ìgbà ni màá máa bọlá fún wọn tí màá sì máa pọ́n wọn lé. àmọ́ ìjọba Nàìjíríà àtàwọn oníṣẹ́ wọn tí wọ́n dá oríṣiríṣi wàhálà àti lọ́gbọ́lọ́gbọ́ sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party tó mú kí n kúrò lọ́ranyàn nígbà yẹn, ó ti tún fojú hàn pé wọ́n ti ráàyè rápálá wọnú ẹgbẹ́ ADC. ìyẹn lẹ́jọ́ ṣe ń pe ẹjọ́ rán níṣẹ́ nínú ẹgbẹ́ náà, tí àárín ẹgbẹ́ kò tòrò, tí ìfura òdì, ìyapa á sì gbilẹ̀, dípò kí ẹgbẹ́ gbájúmọ́ bá a ṣe fẹ́ yanjú ìṣòro Nàìjíríà àti bá a ṣe fẹ́ ṣe òṣèlú tá a fi máa kó ara wa mọ́ra ká lè ṣiṣẹ́ sin ìlú ká sì tún orílẹ̀-èdè wa ṣe. kódà níbi tólúwa ẹ̀ ti ń ṣiṣẹ́ ìlú tinútinú, níṣe ni wọ́n máa ń ṣe sí ìyàn bí àjòjì ní ìlú abínibí ẹni gan. láìka gbogbo ìsapá láti jẹ́ kí Nàìjíríà sunwọ̀n àti bíbá àwọn olóòótọ́ ọkàn Afẹ́nifẹ́re sọ̀rọ̀ téèyàn ń ṣe, àwọn tí kò sáàf nífẹ̀ẹ́ máa takò ẹ́, wọ́n á máa sọ̀rọ̀ ìbanilórúkọ jẹ́ ṣáá ni. gbogbo ìgbésẹ̀ tó bá gbé ni wọ́n á máa gbé ìbéèrè dìde sí. lásìkò kan mo gbàdúrà sí Ọlọ́run, mo sì bí léèrè pé ìwọ Ọlọ́run, kí ló dé tó jẹ́ béèyàn bá ń ṣe rere, ibi làwọn ayé ń pè é lórílẹ̀‐èdè tiwa yìí? kí ló dé táwọn èèyàn ò tiẹ̀ náání jíjẹ́ olóòótọ́ mọ́? kí ló fà á tó jẹ́ béèyàn bá ṣọ́ owó ìlú náà téèyàn náà sórí ètò ẹ̀kọ́ àti ìpèsè ìlera fáráàlú, àwọn tí kò fẹ́ náwó ni wọ́n á sọ olúwa rẹ̀ dà? kí ló dé tí wọ́n ń pe ẹni tó bá nírẹ̀lẹ̀ tó sì ń fẹ́ ṣègbọràn sófin ní ọ̀lẹ dípò kí wọ́n fojú aláìgbàgbẹ̀rẹ̀ ẹ̀dá wò ó? mo fẹ́ fi dá gbogbo èèyàn lójú pé kì í ṣe àforí àfọrùn fún èmi láti di ààrẹ tàbí igbákejì ààrẹ tàbí olórí ilé ìgbìmọ̀ asòfin o.
èyí tó jẹ́ dandangbọ̀n fún mi ni láti rí orílẹ̀-èdè tó ń bá ìyá tí wọ́n jí ọmọ rẹ̀ gbé tàbí tí wọ́n pa ọmọ rẹ̀ nígbà tó ń lọ ibi iṣẹ́ tàbí iléèwé kẹ́dùn. Àforí àfọrùn ni fún mi láti rí orílẹ̀-èdè táwọn èèyàn kò ní máa gbé ní ibùdó àwọn ogunléndé dípò kí wọ́n wà lálàáfíà lábẹ́ ọ̀dẹ kó wá wọn. Mò ń hárà gàgà láti rí orílẹ̀-èdè táwọn ọmọ Nàìjíríà kò ní máa pa ebi mọ́nú sùn lálẹ́ tí wọn kò sì ní mọ ibi tí wọn yóò ti rí oúnjẹ láàárọ̀ ọjọ́ kejì. Àmọ́ ṣá o, pẹ̀lú gbogbo èyí náà, ìgbàgbọ́ mi kò yingin. Mo nígbàgbọ́ dáadáa pé Nàìjíríà ṣì máa di orílẹ̀-èdè tí àwọn adarí tó dáńgájíá yóò ti máa fi ìdájọ́ òdodo, àánú àti àìṣojúsàájú ṣàkóso. Nàìjíríà tuntun ṣì máa ṣẹlẹ̀. Èmi ni Peter Obi. Báyìí ni Peter Obi kéde kíkúrò nínú ẹgbẹ́ òṣèlú ADC lónìí. Faith Adébọ́lá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétí ìgbọ́ yín fún Aláròyé.